àwọn ọdún tó wà n'Íbàdàn wọ́n pọ̀ díẹ̀. Ọdún eégún wà, ọdún olóṣòkú wà, ọdún orò wà, ọdún màlúdì wà, ọdún iléyá, bẹ́ẹ̀ dẹ̀ ni ọdún kérésì. Àwọn eégún tó wà ní Ìbàdàn gẹ́gẹ́ bí ọ̀dọ́ ìdílé tiwa gangan, alápánṣánpá ni wọ́n ń pè ní Ògúndèjì, olóòlù, àfìdí ẹlẹ́bẹ̀ẹ́ ọkọ̀ àtòrọ̀, àkekè, ìpọ́nríkú, ajílẹ́rẹ̀, òwúyẹ́, àsòrò sọ bí ọ̀rọ̀. Ọmọ bíbí ìlú Ìbàdàn ni mí. Tó ìtàn Ìbàdàn ó pọ̀ torí pé jagunjagun ní Ìbàdàn. Torí Ìbàdàn tí wọ́n ń pè ní Ìbàdàn yẹn, Ẹ̀bọ́dàn ni àwọn bàbá wa ń pè kó tó di Ìbàdàn. So àwọn tí wọ́n sì tẹ Ìbàdàn Ẹdó, àwọn jagunjagun ni wọ́n. Àwọn bíi Ọpẹ́ Àgbè, àwọn bíi Ògúnmọ́lá, àwọn bíi Ọdẹ́nlọ, àwọn bíi Ìbà, àwọn bíi Ìbíkúnlé. Àwọn tí wọ́n jagun ìlú Ìbàdàn nìyẹn, tí a ti mọ̀ pé olóńro ní Ìbàdàn. Torí pé Ìbàdàn tẹ́ ń wò yẹn, ogun ò kó wa rí, ogun ọ̀dẹ̀ ni kó wa. Ìbàdàn tẹ́ ẹ̀ sì ń wò yẹn ni tí gbogbo ẹ̀ bá ń lọ létòlétò, k'Ọlọ́run má da gbogbo orílẹ̀-èdè Nàìjíríà ìrú. Gbogbo tí bá sì ń rú gbùrùgbùrùgbù, tí Ìbàdàn ọba tí ì lọ́wọ́ sí, wọn àti ìgbà pé nǹkan kan ń ṣẹlẹ̀. K'Ọlọ́run má jẹ́ kí aríbànújẹ́. Èdè Ìbàdàn gangan ni. Ṣé rí ìlú Ìbàdàn? Iṣẹ́ tí àwọn bàbá wa tí wọ́n yàn ní ayọ̀ nígbà tó dúdú, iṣẹ́ àgbẹ̀ ni. So wọ́n tún máa ń ṣe káràkátà. Wọ́n sì máa ń jagun. Wọ́n máa ń gbin àwọn bíi pákí, kòkó, kọfí, obì àti kaṣú. Wọ́n lè máa ń gbin ọ̀pẹ. Oúnjẹ tí Ìbàdàn láìkì jù, òun náà ni là ń pè ní pákí, là ń pè ní àmàlà. Àmàlà gbàgùdà, là ń pè ní ẹ̀gẹ́.